ìsìnbárì ànábì ni bẹ́ẹ̀ abá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ ìdá ànábì ní iyọ̀sí yóò sì gbé ewu. ورفيقي وطريقي yorùbá ànábì káwọn ọ̀tá rẹ̀ máa bẹ́ sí wẹ́wẹ́. ورفيقي látara bìkìrà síwáhù ṣé wọ́n sì kúrú. لا ترى ذكر سواه ṣé Ibrahim ó ní ìrún èmi kì í rántí ẹnìkan lẹ́yìn ànábì Muhammad. لا ترى ذكر سواه níbi ọkàn mi fífún wa dé. وفؤادي ولساني níbi ọkàn mi ànábì ló gba ìkan nínú ọkàn mi. كم خليلي wàlísàánì. ànábì ni tí mi bá fẹ́ sọ kìnìún kan ànábì lèmi máa wí lẹ́nu. كم خليلي ọlọ́run wọ́n bá dákọ̀ ànábì gbogbo ẹni wọ́n ló ti sọ̀rọ̀ ṣe fún ọlọ́run ànábì wọ́n sà fún wa lẹ́fẹ̀ẹ́. كم خليلي قد جفاني táwọn àlìlí kọ́lìjà fáání ṣéwù ní ọlọ́run ló mọ iye ọ̀tá قد جفاني ọlọ́run ló mọ iye ọ̀rẹ́ قد جفاني tí wàá máa bú mi wàá máa wu omu gan wàá máa wù sí mi nítorí ìfẹ́ ànábì. لكرامي ورماني wàá máa wu òpònú ẹlòmíín náà máa bú àwa náà pàǹkó jọ torí ànábì. رب سنوي كنت أرجو ṣéwù ní àwọn ẹbí mi àwọn fámìlì mi torí pé nífẹ̀ẹ́ ń ṣe ọlọ́run. رب سنوي كنت أرجو torí pé mo nífẹ̀ẹ́ ń ṣe ọlọ́run àwọn ẹbí náà tún gbógun tí èmi ṣéwù Ibrahim. وسنوي ثم جفاني ṣéwù wá nílé ìsàlẹ̀ ìyàwó máa Khalilu ṣéwù ní lónìí. ليس لي جمع خليل ìní ọ̀rẹ́ kankan. غير ما منك أتاني níta nàbí bá mú wá fún mi náà lọ́rẹ́ mi. غير هذا قد خلاني mọ́sàkú jìdí jìhárà. أخرجوني mi màkánì dúnà zambi. غير أني أبدا قد جناني ṣéwù náà ní ń dákọ̀ọ́lẹ̀ bá yorùbá nàbí pẹ̀lú rẹ̀. مدة جلدي جهارا mọ́sàkú jìdí jìhárà ṣéwù ni wọ́n lé mi jáde. جلدي جهارا àwọn ọ̀tá àwọn ẹbí mi wọ́n lé mi jáde wọ́n fìyà jẹ mi nítorí ìfẹ́ ànábì. أخرجوني من مكاني ilé tó yẹ kájọ máa gbé wọ́n lé mi ṣe wù fún mẹ́tọ́rí ìfẹ́ ó ń ṣe ọlọ́run. دون ذنب غير أني ṣé wù ní mi ò lẹ́sẹ̀ gangan tí mo ṣẹ̀ wọ́n torí wípé kí ni. حبك قد جناني ọ̀bùtọ̀ ha قد جناني حبك قد جناني ó sunkún kó lọ́tà دون ذنب torí báyé rẹ ní ìtumọ̀ náà lójú lọ́tà غير أني ẹni ayé rẹ bá ní ìtumọ̀ náà ní ọlọ́tà. حبك قد جناني ó sunkún kí bí wọ́n sọ̀rọ̀ rẹ wọ́n ń bà ọ́ jẹ́ ta ni wọ́n bá bàjẹ́ bí ìbá ṣe wọ̀. حبك قد جناني ẹ lọ́wọ́ gbogbo àwọn tí máa báyàn jẹ́ láyé òun ẹ̀rí káyé wọn padà máa bàjẹ́ tọ́ ọmọ táyà ni. حبك قد جناني ayé rẹ ta sánsán ìwọ tó ń bá ń bẹ láyé tó o bá ti mú ọ̀rẹ́ ni máa fọ̀rọ̀ rẹ ta yín máa dọ́rọ̀ rẹ lẹ̀ láwọn àṣẹ́ńbílì àwọn èèyàn máa dọ́rọ̀ lẹ̀ wọ́n máa wá dọ́rọ̀ àwọn èèyàn lẹ̀ láṣẹ́ńbílì ẹ̀fín wọn lẹ̀ nígbà dáàfù tí bírèkì rẹ̀ bá mú mọ́ àlọ́run gbogbo wọn síbẹ̀ pátápátá. دون ذنب غير أني pariwo aláwọ̀ kọ́lọ̀ ń dókòó yóò ta ẹ́. حبك قد جناني bọ́ọ̀lù àti lílí fi ń ṣe ọlọ́run. حبك قد جناني ànábì tí wọ́n dìtẹ̀ wọn débi wípé àwọn fámìlì wọn fámìlì ànábì wọ́n sì ṣe mítìrì rí ànábì. حبك قد جناني wọ́n lé ànábì àmà pẹ́lẹ́ ní sùjúdù. حبك ní Káàbà ànábì àmà pẹ́lẹ́ ní sùjúdù. قد جناني tí wọ́n bá fẹ́rí kanlẹ̀ ànábì àmà pẹ́ńbẹ̀ wọ́n á máa ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah wa allahu akbar. àwọn ẹbí sì híjà ànábì débi wípé wọ́n ní Muhammad lẹ́nu wọn. دون ذنب kí lẹ́nu bá lè ṣe fún غير tí ó jẹ́ bàlújẹ́ púpọ̀ fún. غير أني wọ́n ní ìta lè ṣe fún tí ó dùn jù òun náà ní wípé ẹ̀jẹ̀ apá ẹran tá a bá pa ẹran tá a rọ́ọ̀sì ẹran ìfún ẹran òun ni
tani lè rí ibú mú àwọn tí ó lọ bá wa kún fún ẹran sí ànábì nígbà tó bá fi rí kalẹ̀ káàbà. Ibùdó Gọ̀dìjànáni. ìkànnì wọn wá náwó òun lè ṣe. Ibùdó Gọ̀dìjànáni. wọ́n ṣe ọlọ́run Muhammadu. Ibùdó. àwọn ìyá mi ni wọ́n yàn bọ́ ṣe ọlọ́run. Ibùdó. àwọn ìyá mi wọ́n yàn bọ́ ṣe ọlọ́run dáadáa. Nazabu. ó wà láyé wà ń rọ̀ ní báyìí táwọn sọ fún aṣọ ayé lálẹ́. Jìnnì jìhárá. ó wàá máa kan sá ẹwu bá ṣé o màṣíkúrò ti kó ànábì jáde. Àkáyọ̀jú ní. eléyìí wù mí dáadáa. Ní màkánì. Ànábì mẹ́lẹ́ ní sùjúdù wọ́n sì ti pa ẹran yẹn wọ́n sì gbé ìfun ẹran wọ́n sì lọ́ọ́ tún ìgbẹ́ ìfun ẹran wọ́n sì lọ́ọ́ tún sílẹ̀ ànábì. Dúnà zàmí gbéra ní. wọn ò tún fún ẹran sí ní títì ẹ̀. Ibùdó. odidi ó ń ṣe ọlọ́run Ibùdó ha. odidi ànábì Muhammadu. ìlànà ṣíjà fi dàrẹ́ ní tẹ́sán fàkàfìrí bí sọlá tí àlá Muhammad. ọlọ́run wọn láti tóbi ọlọ́run kò sí ní ànábì fi kọjá tíṣe Ibrahim fi kọjá ànábì Muhammad. Ìdá máa ṣíta. Maulana Sheikhu Mashkuru òun náà lè iná wa gbé lọ́wọ́ yìí. Fi dàrẹ́ ní tàṣíàd. ọkùnrin ọlọ́run Fàkàfin. ọkùnrin ọlọ́run. Fàkàfin. ìwọ yọkùn ó yọ bàdí ọmọ wa ò bójú àwọn tó tẹ́rẹ́ lọ àwọn tó tẹ́rẹ́ wọ́n lè gbé ọmọ lé. Bisalati ala Muhammad. gbogbo àti gbogbo ọdọọdún tí mo rí Sheikhu Mashkuru náà tọ ankuri náà ni wọ́n dé wọn ìlà pupa náà ni wọ́n gbé sí. Láàsọ̀mù. wọ́n wá fi funfun wọ́n fi sí ó sì yìtọ̀ ó yé bàbá ń jọra bàbá tún wọ́n tún fi nàdá ìjọ náà àti láwà nínú. Láàsọ̀mù. ẹ̀ńbẹ̀ńbẹ̀. Yẹ̀sí wàlá sọ̀látú. nígbà tí Sheikhu Mashkuru tí wọ́n tún múra lónìí bẹ́ẹ̀ náà ni. Liman taraka oníyẹ ọlọ́run sọ̀látú. Sheikhu Mashkuru tó kọ ọlọ́run dá wọn lójú bí ẹ̀fọn náà. Taraka sọ̀látà ala Muhammad. ẹ̀kọ́ máa ń lẹ̀ ẹ̀já tẹ́ni àfẹn tí ó bá tẹ́ wàhálà. Taraka sọ̀látà ala Muhammad. eléyìí èso ògùn. Taraka sọ̀látà ala Muhammad. sírù lè àṣírárì máa ń tájú ilé ilẹ̀ àbúrárù sọ́tọ̀ ní sírù ọ̀tọ̀ ní záàtù ọ̀tọ̀ ní sọ́ọ́yìnbù sírì ọ̀tọ̀ ní nọ́kítọ́tù dáírà ọ̀tọ̀ ní hàmáwù ọ̀tọ̀ ní bàkáwù. Láàsọ̀mù. bisirri sirri tamusi bil amahi bitanzi kalima kafiyi bil habari bihawali barisi lil wujudi. ó ṣe wọ́n tún kó wọ́n wá sẹ́yìn sí náà. Ibùdó kọ̀dí kàfání. Ibùdó kọ̀dí kàfání. kíyàn dá báyìí ẹ lákùn gbogbo àwọn àfa ẹ̀dá lọ change. Wọ́n lè sọ mi. àníyàn wa tí ọ̀dà ní dé náà burú fún wa.